Ẹ kú dédé àsìkò yìí èyí olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sórí ẹ̀ka mú kan. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ̀mbára. Kí náà tún wá nìkan tí a tún wá gbé wá lónìí? Òun náà ni question tí a kọ sí ojú bọ́ọ̀dì tí a mọ̀ ṣàlẹ̀ fún wa. Àmọ́ ká tó wá lọ ilé mọ́ bá wa. Ẹ ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ. Báwo ni a ṣe wá ṣe question? Tẹ́ báwo wọ́n ní rationalize 5 all over root of 2 plus 1. Wọ́n ní ká rationalize it. Báwo ni a ṣe wá ṣe léyìí? Tẹ́ báwo gẹ́gẹ́ bá ṣàlàyé fún wa pé rationalize pé a fẹ́ yọ root tó wà ní ibi denominator yìí. A rí pé numerator lélẹ̀, denominator lè tó wà nísàlẹ̀ yìí. Root tó wà ní ibi denominator yìí ó ní a fẹ́ yọ kúrò tí a fẹ́ jẹ́ kó wà ń bẹ̀ mọ́. Gẹ́gẹ́ bá ṣàlàyé fún wa ní tá bá ti fẹ́ rationalize báyẹn, a máa mú èyí tó jẹ́ denominator, a máa fi multiply numerator àti denominator ni a fi ṣe. Báwo ni a ṣe wá ṣe? Tẹ́ bá rí ta ṣe sẹ́yìn, a rí pé ó ní ẹyọ kan tó máa ń jẹ́ root kan ni, but eléyìí ò ti ní plus 1 náà. Báwo la ṣe wá ṣe ní plus 1 yìí? À ń pè yẹn kan ní à ń pè ní conjugate. Conjugate yẹn ni a máa wá lò la máa fi ṣe eléyìí. Kí ni à ń pè ní conjugate? Tá a bá ní a minus b, ẹ ti rí báyẹn. Conjugate a minus b ó ní kí ni? Ó ní a plus b. Ẹ ti rí báyẹn. Bí a ṣe máa ń ṣe nìyẹn. Tá a bá wá ní root 2 plus 1. Conjugate root 2 plus 1 ó máa jẹ́ kí ni? Root 2 minus 1. Root 2 minus 1 yẹn ni a fi máa wá multiply. A máa wá ní kí ni? A máa wá ní 5 over root 2 plus 1 multiply by root 2 minus 1 all over root 2 minus 1. Ẹ ti rí báyẹn. Wọ́n ní a ti rọ́pò ìkọjá ìdè báyẹn. Bí a ṣe máa ṣe rí pé a ti fi conjugate yẹn a ti fi multiply numerator a ti fi multiply denominator. Kí wá ní ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì tá a máa ṣe ní orí question yìí? Ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì ni pé a máa wá ní 5 ẹ ti gbé 5 multiply by root of 2 minus 1. Ẹ rí pé tókè nìyẹn. All over root of 2 plus 1. Ẹ ti rí eléyìí multiply by what? Root of 2 minus 1. Ẹ ti rí tá a bá ṣe dé bẹ́ẹ̀. Ó tún wá ní nǹkan nínú conjugate. Tẹ́ bá wo eléyìí nísìnyí báyìí, tá a bá ní a minus b bracket a plus b, a lè multiply ká ní eléyìí ó wá fẹ́lẹ̀, eléyìí náà ó wá fẹ́lẹ̀. Tá a bá ní a times a ó máa fún wa ní a square. Ẹ ti rí báyìí. Minus times plus ló máa fún wa jẹ́ minus. B times b ló máa fún wa, ó máa fún wa ní b square. Ẹ ti rí àti get answer báyìí. Torí pé ó jẹ́ conjugate ni a fi ṣe báyìí. Tó bá jẹ́ another number ẹ lè má lè rí ṣe báyìí, but torí pé ẹ tí ẹ lè rí ṣe bẹ́ẹ̀, but torí pé ó jẹ́ kí ni? Conjugate. Òun ló jẹ́ kí a dẹ̀ lè ṣe a lè square. Tá a bá ní a times a square. A times a ó máa fún wa ní kí ni? A square. Ẹ ti rí a times b, a times plus b ó máa fún wa ní plus ab. Ẹ ti rí báyìí. Minus b times a ó máa fún wa ní minus ab. Ẹ ti rí báyìí. Minus b times b ó máa fún wa ní minus b square. Ẹ ti rí báyìí. Tẹ́ bá wo àárín yìí plus ab minus ab, ẹ rí pé ó cancel ara wọn, ó kù kí ni? A square minus b square. Ẹ rí pé long kí ni lélẹ̀ láti sáré get ẹ̀ báyìí. Bí a ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wá rí pé method yẹn náà ni a lò fún eléyìí. A máa wá ní 5 times root of 2 máa fún wa ní 5 root of 2. Ẹ ti rí 5 times minus 1 ó máa jẹ́ minus 5. All over what? All over kí ni? Root of 2 yìí times root of 2 kí ló máa fún wa? A rí pé 4 nìyẹn, root of 4. Ẹ rí pé òun láti kọjá dé yẹn. Plus 1 times minus 1 kí ló máa fún wa? Ẹ rí pé minus 1 ni ó máa fún wa ní abágẹ́tẹ̀ lélẹ̀. Kí wọ́n lè máa wá fún wa? Ó máa wá jẹ́ 5 root of 2 minus 5 all over what? All over kí ni root of 4? 2. Ẹ ti rí minus 1. Kí wà láǹsà wa máa jẹ́? Áǹsà wa máa jẹ́ 5 root of 2 minus 5 all over what? 2 minus 1 ó máa fún wa ní 1 náà ló máa fún wa. Áǹsà wa náà ó máa wá jẹ́ kí ni? 5 root of 2 minus 5 ni a bá get answer. Bí a ṣe máa ń ṣe tí ò dára ni bí a ṣe máa ń ṣe conjugate ni.
ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ.